Ṣùbọ́mi gbéra nílẹ̀ kò dìde. Ọmọdé mi gbéra nílẹ̀ kò dìde. Ìwọ ló lò ní o. Àrà tó bá wù ọ́ ló lè fò nídà òkú ọdún o. Ọmọdé mi òkú ọdún ò sì kú àṣeyẹ òkú ayẹyẹ orí tó ká ọdún. Irun ṣẹṣẹṣẹ ó gba yìí lọ́wọ́ orí o Gábì. Ẹsẹ̀ ṣẹṣẹṣẹ ó gba yìí lọ́wọ́ ọ̀nà. Aṣọ funfun ṣẹṣẹṣẹ ó gba yìí lọ́wọ́ òkú o. Àjàgbá yìí ní tààrà o. Gbogbo bí tó o bá dé wàá máa gba yìí káàkiri àgbáláyé. Ìwọ ò ní tẹ́ o. Ìwọ ò ní tí o. Oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ láṣẹ lẹ́dùnmáre ọba. Ọkọ Débánkẹ́ o. Ohun tó fi jọkọ̀ fúnyàwó rẹ̀ kò ní dorí kodò bí ẹ̀rọ afami. Owó bàbá àbèjì èjìrí ara àsokùn ẹ̀dùn jọ bí ọgbọ́mọ. Ọ̀kan ń bá bí ó èjì ló wọlé tọ̀ mí wá òkú ọdún. Ọmọ Afọláyan mọ̀ dání gọ̀jọ̀gọ̀jọ̀. Ọmọ Afọláyan mọ̀ ló dilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ilé ọmọ aláròmù o. Ọmọ aláròmù o, ọmọ àròmù. Ọ̀bọ̀kún arẹ́sẹ̀ jó bàtà o. Ọmọ ajá ṣe bí olóko. Ọmọ jọ́là jò wà kì í wòran nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ilé ọmọ olóhùn làpẹ̀ ìran ọmọ lọ́rọ̀ alágbogbo dẹ. Àsìgbà tí ń bẹ lọ́nà tòmù. Èwú yẹn ti dómù odòtún. Àṣẹ̀ṣẹ̀gún yẹn ti dómù odòtún bá ń tẹ́. Ìwọ jọ̀tún mẹ́wù dèmi. Èwú yẹn gbayì ó jọ tún lọ nílé yín. Ìwọ sì mí kémi sìn ọ́ lólóhùn ṣètà lẹ́fi lẹ́mọ́ wọn lọ́wọ́ lẹ́fi dọ́mọ́ àsìgbà tí ń bẹ lọ́nà ọ̀tọ̀mù. G-Fresh mọ́ dágọ̀jọ́gọ́jọ́. Happy birthday to you o. Kórí ó jẹ́ ọba wọn sọ pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá nínú ìdẹ̀ra pẹ̀lá ìníkù èyí tí í ṣe balẹ̀ ọ̀rọ̀ nìkan ọmọdé láyé. Èmi á sọ pé world best ni o Gábì. World best, world best, world best. Kú ọdún o, kú ọdún o sì kú àṣeyẹ ọmọ níporí bàbá. Aládé rèé o, aládé tántà lèmi jẹ́. Èmi lọ́mọ ìyá àbíyè tí wọ́n wí o.